Emma, o sigo le lori. Eni ko ni ma na wo fun wa koro ri o da. Papa is here. Mo ni o si daru. A ka won ma ke o ti esogun jo, ta won obi won gbagbe won do wa. Eni ka wan feed won latara owo to won feed awa. Mo le ri di re o, ma find ti e ni. Baba mi. Baba wole si oju awon lo. Kali ko soro labi. Na katalu. Otuba motara laga ki o eh amadu ati mo ma se leyin re olohun ji o le ma se bi sesi ami wallahi nje gbiyanju wona gbiyanju amo olohun ji o le se alaga bi se ma se ara won sabe re lele eh e to fun lo kariga de la dina katalu alada o suba bi gairi ilmi ah o se para mo marazaka allah o ye fotara Gbogbo kọ́ni kọ̀ síra. Kọ́ni kọ̀ síra lábì iná kọta ló ọ̀làdà wọn súnbà bí gẹ̀ẹ́rì ẹ̀mí. Ẹlẹ́kùn mo fẹ́ gbọ́ àyà ayẹyẹ. Ẹ mọ̀ ń bọ̀ wádọ̀ gbogbo yẹn ní sùúrù. Fasain. Tanatana oríire tó kó bá mi báyìí. Alhamdulilah. Oríire. Ẹ bá ti pàdé rẹ̀ lóde rẹ̀ bá fẹ́ rú ẹ ságbedìde. Ẹ wo bóyá máa ń ṣèṣe lẹ́ẹ̀kan. Alebu bata saji mo an kari ma. Ami ni ruwa. O ni ruwa nu abi o ni ruwa. Aba ti o ba mo ni o se saye ni. O rorun pin. E wa ba wa lawo le kan na ti na ni ruwa. E te mi na se ni ruwa. Imam wa na ti na ni. Ko so le di na ko ta lu. Ola da ho. Suba bi ge ire. Ọba ti ń fún wa lọ́mọ. Ọ wá ní kọ́dí kọ̀ síra. Kọ́dí kọ̀ síra làbínà. Ọlọ́run ló ti ṣòfò. Àlàbínà. Bá a bá yìí, kàṣára. Báwa náà ọlọ́mọ jẹ ara sàárà. Kàṣára. Kàṣára ha. Ṣé ìrọ̀? Ra. Gbogbo ẹ̀ gan-an bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ pé gan-an náà. Kọ́dí kọ̀ síra làbínà kọ́tà lù. Àwọn àdàgọ́. Mo bá a bí gèlè yìí mi. Ẹ dákun tó lọ́nà ẹ gbọ́n tá mi yé. Kọ́dí kọ̀ síra. Kọ́dí kọ̀ síra làbí iná kọ́tà lù. Ọ̀làdà ó so bá a bí gèlè yìí mi. Ẹ bá ní bẹ́ wúlẹ̀ kí n máa fi ṣáájú ẹ sì ní bọ́ọ̀lẹ̀. Kọ́dí kọ̀ síra. Àlàbí iná kọ́tà lù. Ọ̀làdà ó so bá a bí gèlè yìí mi. Bọ́tà ìlú àwọn tó pa ọmọ wọn. Ọ̀làdà ọ̀hún ṣùgbọ́n. Wọ́n fi àìmọ̀ kan pa ọmọ wọn. Wọ́n fa ìlẹ́kọ̀ọ́ pa ọmọ wọn. Fáramù. Wọ́n ṣe léwọ̀. Máa ra sákò ń mú la. Ìtọ́lọ̀ ń ṣe lẹ́tọ̀ọ́ fọ́ọ̀mù. Ìfọ́ tààrà ń. Wọ́n wá kúrò. Aláwàyè. Ìfọ́ tààrà àlàlẹ́. Ẹtí ò tọ́jú ọmọ tọmọ bá wá sọ̀fọ̀ àríkádàrọ̀ ọmọ ni àríkóṣe kọ́ ni bóṣe kọ́ ti ẹnu wọn bóṣe yẹnu ni ọlọ́run lè mí kọ́ o. Ìfitara lọ́wọ́. Ìfitara lálẹ́ yìí. Yóò tún jí ìyá kó kúrọ́ mọ́ mi. Kọ́dí dá lò ó wà máa kàánú tàdé. Kàbọ́ bí ọ̀rọ̀ anábì wa Muhammad. Kọ́lá na sọ́lọ́lá ẹ sọ́lọ́ àlè wa sọ́lá ma. Ẹni tó bá fẹ́ sọ̀fọ̀ ọmọ máa gbọ́ ẹni ọba ti pàdánù àwọn tá a fẹ́ ka yìí. Màná láwa lè dùn. Má náhẹ́ la wà lè dùn wà ládàwù. Ẹni ọba náà máa rẹ̀ sẹ́yìn. Afdọ́lù mi ní Adamu ló sì ní. Èyí
tó dáa jù nínú tó o lè fún ọmọ rẹ. Bàbá tó o bá fẹ́ pa ọmọ rẹ látara yìí tó dáa jù tó o lè fún ọmọ rẹ ni kó o fún lẹ́kọ̀ọ́ tó dáa. Ẹ̀kọ́ yẹn wá pín mẹ́ta. Ẹ̀kọ́ ilé. Ẹ̀kọ́ ọ̀tọ̀lọ́. Ẹ̀kọ́ bí o sì gba yín. Ọkọ aláìdọ̀. Ní sùúrù bàbá yìí. Ẹ̀kọ́ tó dáa tá a sọ lẹ́ẹ̀kan nì. Ẹlòmíì ń kọ́ mẹ́ ẹ lẹ́kọ̀ọ́ tọ̀hún kírun gba rẹ̀ ṣàlùwàlá ṣe báyìí. Àmọ́ bí o sì gbá yín kọ̀kọ́. Ayé ní bí ẹ ṣe é gbé. O ṣe hùn kí la sunkún gbígbà pa wọlé ayé kí lọ para lẹ́kún. Kò sẹ́ni kankan nu wa tó ní kankan jọ tó wáyé. Àìníyàwó, ànílé, àlówó, káríkẹ́ gbowó wa, wọ́n gbaya, wọ́n gba nǹkan wa. Àmọ́ báyé ṣe rí ni ẹ gbé fọ́tò rẹ̀ máyé pé bí ọwọ́ rẹ o. Bí èyí la. Sórí rẹ̀ báyìí. Kò sí sinmi bí ọwọ́. Na ilẹ̀ tó ń fi rèsì kì í. O sì lè fọgbọ́n lówó ń bẹ̀. Wọ́n rọ́bà wọn kọ̀dọ̀ mọ́ wà lẹ́yìn. Ìgbọ́n wọn bá ti kádàrá mọ́ owó lé yí o. Wọ́n la ṣàfáà tó mi nìyẹn mọ́t. La ṣàfáà tó mọ́t. Kọ́ wa lu ayé náà kó o lò kó o gbádùn ẹ̀ tó kù náà. N tọ́ pọ̀ mọ̀lẹ́kùn. Kí á lò wáyé fún kó wọn mọ bíbí òun wà lọ́run. Àkọ́kọ́ nu fún ọmọ rẹ lẹ́kọ̀ọ́ tó yè kooro. Àkọ́kọ́ fọlọ́mọ. Ẹlẹ́ẹ̀kejì. Bí ó ṣe wá máa sin ọlọ́run rẹ̀ fi máa. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni pé bí ó ṣe dá ayé máa. Ayé rè ayé rè èèyàn rè èèyàn rè. Ẹyẹ kan wọ́n ń pè ní wùbá. Ẹyẹ kan wọ́n ń pè ní wùbá. Ẹyẹ tí ń pè ní wùbá yìí. Ẹyẹ tó ń pè ní wùbá yìí. Tó bá ti fo igi méje. Tó bá ti fo igi méje. Yóò wá bà. Yóò wá bà. Láti jẹ́ àmọ̀ wípé èèyàn ń bẹ nínú èèyàn. Láti jẹ́ ká mọ̀ pé èèyàn ń bẹ nínú èèyàn. Àwọn táǹtà pààtì ẹ̀ ní màpadà sí wò. Àwọn táǹtà pààtì lábàtàkà ní màpadà sí wò. Tẹ bá rẹ tó ní tí ò ní mọ́. Tẹ bá rẹ tó ní tí ò ní mọ́. Kìí ṣe ìdájọ́ lọ. Kí wọ́n rí wọ́n ìkọjá yẹn. Àìmọ̀ wọn ara ẹni. Àìfáwọn tó tọ́ lápàlẹ̀ tí wọn. Ọ̀gágá ti ta ó lóun ti palẹ̀ mọ́. Ọwọ́ abọ́ kí o fóònù lóun wá béèrè lọ́rọ̀ pé ṣé mo bá ti ń jẹ́ ni. Mo kó báyìí o. Láyé yẹn má dé bí ìmọ̀ àwọn ń ṣọ́gbà àtọ́rọ́ òní. Ẹ wò yí ire o. Ìjọ wọn sì fún ọ wá bí iṣẹ́ kọ̀ṣẹ̀ yẹn. Nínú ẹni tó sì ṣàdúrà tó ń já àgbàkà rẹ̀ lọ́wà. Bí ọba sọ̀rọ̀ tó fìbànújẹ́ padà, ọmọ ń tó padà lára ẹ̀. Wọ́tọ́ aláìdá sọ́lọ́ lọ́wọ́ alẹ́ ọ̀sán lábà. Ajá láì bí ẹ béèrè lọ́wọ́ rẹ̀. Èyí máa ń sọ ọ́ pé gbogbo ẹni ọbáwádọ́ rẹ pé bùnmí ní ìkówó rẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀. Owó rẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀ ni lórí òsì gbọdọ̀ fún. Àmásìkò tí ó wà á gbà àti bí ó ṣe gba àti iye tí ó gbà ń bẹ lọ́wọ́ ọlọ́run àti kọ̀ǹdíṣàn tọ́bọ̀. Ẹlòmíì ń bẹ 100,000 rẹ̀ níbẹ̀ rán rẹ̀ àmọ́ ń pa 1,000 ní ọgbà tí è tán. Tó gbogbo ọjọ́ tí ọmọ wa bọ̀ ò ní lágbára 2,000 ló fún. Ẹlòmíì bàbá kan bẹ̀ ẹlòmíì tuntun wọn bẹ̀ ijó owó rẹ̀ bá pè ká gbọ́dọ̀ ẹ̀ mọ́. Nínú kọ́lọ́hún ó bò láti rí tàbí kọ́kọ́ ojú ẹ̀ bò ní. Ẹnìkan wá bọ̀ bùnmí nìkan kọ́sí kò ní padà sí lọ́wọ́ onítọ̀. Arákùnrin kan wọ́n lọ bá wọn ni Ọlọ́run ló fi jẹ wá sọ́dọ̀ rẹ̀. Ọlọ́run ló fi mú wá sọ́dọ̀ rẹ̀. Ọlọ́run ló fi lò wá sọ́dọ̀ rẹ̀. Ìwọlé jọ̀nà fún aláṣọ ń fún alówó ẹ̀mí èṣù bá gbé wọn jọ kan. Gàdá. Ẹ wá o. Ẹjọ́ náà ó fi oúnjẹ yín bò mí o. Èmi nìkan mọ̀ ọ́nbẹ ládùúgbò ni. Ṣájọ́ ṣe wàhálà ni. Àwọn náà sì ya yóò rin padà pé Kọ́lọ́hún mú jẹ àwọn kú ò lọ́dọ̀ ẹ. Kọ́lọ́hún jẹ wá ìmú wọn kú ò lọ́dọ̀ ẹ. Ẹ dibẹ̀ yẹn mú ọmọ gbogbo yín abẹ́bẹ́ kọjá yẹn. Ọ̀gọ̀rọ̀ súnúlá ìsọlọ́lá wà lé ìwà sálámà. Àníbi ìwà mọ̀ọ́mọ̀ tún sọ báyìí. Kí á dà yóò wá dìbò rọ́jú lu wàá dà wú. Wáyé lọ́la wọ́n
yuta sadoko. Mago. Mina yuta sadako. Ko fun omo re ni mo to da ko fun leko to da. Olore ju ko. Mago bayi. Olore ju ko mo se sahara pelu aimeye millions lo. Ara korin kan omo kan soso lo bi. Omo lori Facebook ti mo so yi. Tori gbogbo e ko da we wo la sa kon kan le. Àwọn tó sì súnmọ́ ní màdàdà. Ọwọ́ á bí ọmọ ẹyọ kan ṣoṣo. Ọwọ́ á tọ́ ọmọ láti nursery school tí ìgbà PhD tí èdè doctor. Lẹ́yìn ìbọn ọmọ ni doctor tán, àárẹ̀ bá dé. Nígbà wọn diagonize àárẹ̀ rẹ̀, wọ́n ní tí pààyàn ló mú. Kódà kò lè lòjú ọ̀sẹ̀ mẹ́ta lọ́wọ́. Ọ̀sẹ̀ kìíní lọ, ọ̀sẹ̀ kejì lọ, wá pọjọ́ mẹ́ta. Ọwọ́ àpò bàbá rẹ̀ ọwọ́ àpò sátífíkẹ́ẹ̀tì rẹ̀ jọ gbọ́n tí mo fẹ́ rí dada o ọwọ́ àpò gbogbo sátífíkẹ́ẹ̀tì primary school ti dé PhD rẹ̀ pé dádì mi ẹ try lóòótọ́ àmọ́ bẹ́ẹ̀ ṣe try tó nǹkan ẹyọkan bẹ tẹ́ ẹ̀ fóun. Ọwọ́ á ní kí ni nǹkan ọ̀hún ẹ fún mi lẹ́kọ̀ọ́ alukurani gbogbo sátífíkẹ́ẹ̀tì ẹ fẹ́ fún mi ayé tí máa ti á ti máa lò lóun ti fẹ́ kú bẹ́ẹ̀ kí lòun ọ̀lọ́ dé bá lọ. Bàbá Rasulùlá sallallahu alayhi wa sallam mani arada ayẹrẹ gamu asi dawu fali wa diba wala dawu. Àbáwá aláwọ̀ bọ̀ ntá nẹ́bi bí bá mi. Mani arada. Ẹni ọba gbèrò. Ayẹrẹ ama asi da ayẹrẹ gamu asi dawu. Ẹ ń bọ́ bẹ́ẹ̀ fojú ọ̀tá rẹ̀ gólẹ̀. Fali wa diba wala dawu. Àbíkọ́ bẹ́ẹ̀ ẹ̀ gbọ́nì. Ọkọ ọlá ara ìjọ ni. Bọ́ àbáyé ẹ̀yin bọ̀dá wa torí ọlọ́run gbogbo tẹ́ǹpẹ́ fáàrí kí fáàrí. Ilé àṣírí bíbò ni mọ́tò àṣírí bíbò ni fáàrí ni kọ́ bèèyàn yẹjú. Èèyàn mẹ́ta náà ní bẹ láyé ẹni ọráyé ṣe ẹni ọráyé lò àtẹni ọráyé wá. Ẹni ọráyé wá nìkan olọ̀gá gbogbo wọn. Ó sorí rí àwọn ọmọ ẹsì tó sorí rí. Ìdílé àbí ọlọ́run fún ọlọ́run mọ́sá àgbàdo abẹ. Àmì. Bàbá ọ̀la ilẹ̀ náà sọ̀rọ̀ ilẹ̀ àwàdí ilẹ̀ àwòlẹ́ àti ìbìṣù kí ilẹ̀ yìí. Ẹlẹ́ẹ̀kẹrin. Àníbi ìwà Mùhàmmad. Sọ̀lọ́lá wà lè yí wà sálẹ̀ bá. Àníbi ìwà Mùhàmmad tọ́wọ́ ń dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run. Àníbi ìwà Mùhàmmad. Tẹ́lọ̀mí ọwọ́ tí mi lé lè yọ̀ọ́ mo dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run. Bàdá sọ́ra ilé àwájú ìnábì yìí. Ó ní bí mo lọ wo ojú ànẹ́bì ọlọ́run mi. Bàbá ọ̀la ìdá ọ̀run. Ànẹ́bì tó sọ. Akíri mo ọ̀la àdá fún mi. Ànẹ́bì ní ẹkún àwọn ọmọ yín. Lẹ́yìn dàgbà àmẹ́tẹ̀lẹ̀ àwòrán àdí ìsàtọ̀rọ̀ mi náà nàárì. Torí ọmọ tẹ́ ẹ gbọ́dẹ̀ lè Sọlọ́lá àlẹ́ wa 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 sọlọ
jẹ́rìí lórí ọmọ. Ìran ọmọ, ojú lè pa ọ̀, ojú ti gbọ̀n mọ́ mi. Sọ́ọ̀ gbà bẹ́ẹ̀. Kí mo ní mo bẹ́ẹ̀ ṣe? Òpò tọ́wọ́ ibi dààmú. Òkúta tọ́mọ ebi ń ṣerú. Àmọ́ lẹ́rọ ọkọ rẹ ló wà. Ìran ọmọ, lára ta mọ́ ló wà. Gbogbo obìnrin ni mò ń sọ. Káṣí ọkọ rẹ̀ ọba ti kú mọ lára. Ó ń béèrè ìdààmú fọ́mọ ni. Sọ gbọ́ ìyá ọlọ́mọ. Gbogbo tọ́pọ̀ rẹ bá ṣe fún ọ pátápátá sí lọ́la rẹ̀. Omi tó bá ní sùúrù kọkọ rẹ̀ ní jèrè ọmọ o. Ọlọ́run ó fún ọ ní iṣẹ́ rẹ̀ ṣe. Yóò sì fún ọ lẹ́rè rẹ̀. Ọlọ́run ṣe ọmọ. Nàá ló wá ta ẹ̀dá rí náà.
النبي محمد صلى الله عليه وسلم هناك طوالوبك على انتباه سنتاب بابو عليه أبي بتجوا وراء ليه؟ أول كده هو النبي وهم بتجوا وراء ليه؟ الله. نقول تعالى بيجي بيجا سيدا سامو بنا. الله دومنا بركة. بيجا سيا من عليك. كن توب ما يكيل. يا رما. أبونيك. اليوم فوني 2000 نايرا. لا تقول تيني. لما وانت فوانا نكيسة في رجاو. هاي بابو. Kai te fo alo we no tuma wonu ojo. Kai te fo alo we no tuma wonu ojo. Ejo lowo da o. Eje dara mi. Oh. Iya no ma ha di de bi oba wa. An ya na wa ko di. Ah, e se. E ba na wo si. Oh. Ma je oda gbe ka o. Ma je oda ru kiri. Ma je oda gbe ta o. Ma je oda ru kiri. So am I digging so Sulaiman. Emma Tania.
ina mo nsa agbere ni ti e na Allah bo Olorun Olorun fe mi ti ana na e ko e di ate o wa babo won na da ni yan to wo ke sere ima pade ru awon afa wa nla ni joko erire ni won na wa fo ni bere ke lodo Olorun ibi oro re ku si so baba to ni o Olorun wa na awon gbo lo nta ri o ni dide nbi to lo bi yanju oro e je se amina dada e ya wa da ko won na te won re o bi ma ko le o be ra mato isa je maye ra islam fa aye le fun yin ke na wa gbadun aye ni e si ni gbo ni ra nbe amina da ko te we gbo lo ti mo fe ri bo ma ri ma omo ma Ọlọ́run wọn la gbọ́dọ̀ ìlọ́dọ̀ rẹ̀. Ìlú owó ọmọ jẹ́ ìṣòro àbí dààmú bẹ́ẹ̀ni kọ̀ọ̀kan yẹn ọlọ́mọ sàmú kú. Ibi ẹ ti wá ń retí orí ọlọ́mọ sàfòrè lè yín lọ. Sọ pé yẹ gẹ́rẹ́ tọ́lọ̀. Alọ̀lá akìdì. Mọ̀rọ̀ bíìtì. Wọ̀ṣẹ́ títí. Sámúlà lè àkíwámì. Kọ́dítọ̀ lọ́jù. Ọlọ́wọ́kìbà. Wakulu, Makodi Alao, Pira Yi, Abatu, Wakodimone, Ina, Ma, Amin, Mini Amani, Baja Alina, Aba, Mansura, Kai Kapasu, Kai Katasu, Kapasu, Isuma, Nam Yukina, Junono, Majin, Maka Meji. Gbogbo tí ń jésù fún wa ọlọ́run sì ń lọ máa rìn kàn mí gbogbo ọmọ wa óyè wọ́n yẹnu wọ́n yíwọ́ wọ́n yege wọ́n lápari wọ́n gbé ìjẹun ṣe láyé ọlọ́run já wọn ọmọ wọn wọlé kí ni wọ́n dùn ọlọ́run ní ṣe wọ́n ní wọn ò ní dàdàkúdà wọn ò ní yàyàkúyà gbogbo factors tó lè sọ ọmọdé olórí ibú ọlọ́run ní járe ń bẹ̀ sọ pé yẹn gẹ́ Mọ̀rọ̀ bíìtì, wọ̀ṣẹ́ títí, sámúlẹ̀lẹ̀ àṣẹwárí, kọ́dítọ̀ láti, ọmọ awọ́kìlọ̀, ọmọ awọ́kìlọ̀, ọmọ awọ́kìlọ̀, sẹ́fún wọ́n, yẹ̀kítàn, wọ́kùlù, mọ́kọ́dí àlá, bírọ̀ yìí, àbátù, wọ́kọ̀ dìmọ̀nà, ìyá, má, àmì, mini àmẹ́lì, wájà alínà, àbá. Mẹ́ta náà lè tó ayé tí bíi dùn fún yẹn. Àkọ́kọ́ ni káyèsí ẹ̀gbẹ́ gbogbo gbọ́. Ẹlẹ́ẹ̀kejì ni káyọ̀ ọmọ ènìyàn gbọ́. Ẹlẹ́ẹ̀kẹta ni kí ṣe ọmọ dààyàn náà mú. Orí ìṣẹ̀lẹ̀ ẹlẹ́ẹ̀kẹta ọlọ́run ní fi ṣe dà yín láàmú. Gbogbo ẹni tí ṣe ń dà láàmú lásìkò yìí ọlọ́run mú dààmú kó náà. Ẹ rọ̀ lọ́mú. Ẹ rí bá ti ṣe. Ẹ rọ̀ náà gbégbà. Yóò wọ láwọn tó rùn wọn bẹ́ ìta tẹ́ fi ń sásọ ọ̀rú tí ń nà tà. Àtẹ́kọ̀ ayọ̀ pẹ̀lú yìí. Ọlọ́mú ṣàṣẹ bẹ́ẹ̀. Ẹni tí sì ti ń rí dùnú lórí iṣẹ́ rẹ̀ gbèsè òní ń wọ bẹ̀. Dákùn sànù àṣọ kí ọlọ́run bá nà ró sẹ́ẹ̀ ni. Wọ́ṣẹ́ títí sámúlẹ̀lẹ̀ àkíwámi kọ́dítọ̀ láti ọmọ awọ́kìlọ̀ sẹ́fún mọ́ọ̀lì yẹ̀kítà wọ́kùlù mọ́kọ́dí ẹ̀rọ bírọ̀ yìí àbátù wọ́kọ̀ dìmọ̀nà ilẹ̀ mọ́ àmìnú mini àmẹ́lì fọ́jà alínáwó àbá mọ̀ṣúrọ̀ kẹ́yìn kàbáṣe kẹ́yìn kàtàṣe kàbáṣù ìṣùmọ̀ lámìókìnù jùlọ́nù májì. Ọwọ́ afọmẹ́lẹ́dà rẹ̀ torí orí ní ń dẹnu ní ìlà àmúròpọ̀ ogun ni onítakò orí ní takò sọ tí wọn ẹ bá pé lára àmú wa bá ń fọ ọmọ orí tèmi o tó forí ti ẹ náà o akọ̀fọ̀ ọmọ wọn bá jàrá àmú abáàsì náà ní fọ́ mórí. Fọ́mórí ẹgbẹ́ rẹ̀ là ń ṣe bídí àní. Ákàlà bídí àní. Bídí àní kiri àwa la mú ọlọ léèké. Àyàkùnrin kẹfẹ́ ẹ̀kẹ́. Tí ọjọ́ ìdí a sọ fún mi pé bídí àní. Àbí mo kú mọ́ tí mo ní ni fọ́mórí ẹ̀kọ́ dà fún ọ́ dà fún mi lára rẹ̀. Àsẹ́lẹ̀tọ̀. Èmi là ń nẹ́bi tọ́lọ́ ọ́nà sí ọgbà yìí. Fọ́mórí ẹ̀
ẹ̀dákun ọjọ́ eré kìí ṣe eré àwọn èèyàn ọ̀dásáńdì nǹkan kì í sáwàdà mo àwa tú sílẹ̀ lónìí sọ pé yá jẹ́lijẹ́lù ta ní jẹ́ jẹ́lijẹ́lù kí ni orí gẹ́gẹ́ tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ wọ́n pé hú ni láwọn àdítàwọn àfa máa ń wé mẹ́ta ni ọlọ́run lẹ̀rú àti ikú ọgbọ́n kọ́ di orí ẹmú jẹ̀má pàápàá fọ́ mọ́ ìlú.